Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Allahumma salli ala sayyidina Muhammad alladhi huwa kutubul jalalati wa samsun nubuwati wa risalati wal hadi min ad-dalalati wal munkis min al-jahalati wa ala alihi wa sahabihi wa aswajihi ummahatil mu'minin wa dhurriyyatihi wa tabi'ina lahum bil ihsan ila yawmi tubla as-sarair fama lahu min quwwatin wala nasir. Thumma qala assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Mokyo gba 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 ton be ni kale bere lati ri baba wa laji agba adama Allahu hayatahu baba wa buntada baba wa afa wa gbalagoro baba wa mama be mi ati gbogbo agbalagba ton be ni kale akiyin ola masa jari yin pe laigbala mo ki baba agba ni Raodo eje kan adama Allahu hayatahu adama Allahu hayatahu eje kan adama Allahu hayatahu eje kan adama Allahu hayatahu Allahu majayin bo amin Allahu majayin bo amin ala amina amin ala amina ya Allah Baba Raodo eni zesin lai lai Baba Raodo eni zesin lai lai Boku awokan loju osama Baba Raodo eni zesin lai lai Amin. Bismillah inna atoynaka Bismillah ar-Rahman ar-Rahim inna atoynaka al-kawthak Fasulil wabika wana inna shahidu Waki awan yawa awan yalbaika gbogbo àwọn kí ọlọ́run bá tó jẹ́ ìlátara yín ẹni fojú sunkún wa amen ọlá amen ya Allah ìjókòó wa ọ̀rọ̀ wa kò ní pọ̀ púpọ̀ kò ní pọ̀ púpọ̀ amagi kámákámákámá bàbá alájí àgbà nítorí wípé ọ̀kọ̀ọ̀kan là ń sìkọ kó bá fi yáyì etí etí sì là ń jẹ mọ́sá kó bá fi níyì ìwà nípẹ́ púpọ̀ ọ̀rọ̀ tá a sọ lọ́dún tó lọ òun náà ni pé a sọ ìmójúkọ̀ nabiwa muhammad sallallahu alaihi wasallam e ta wa so lodun yi ohun na ni safaatu rasulillahi sallallahu alaihi wasallam ohun na si pe anabi wa muhammad e ja yo ba anabi wa muhammad sallallahu alaihi wasallam awa wa ma ge kama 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 to iku sasiko wallahi e ya wa to ba di jo ngbe dal kiyama tolon ma ba se idajo tan to ni kan ma na kama lo na kan ma li janna kan ma lo sali janna Ọlọ́run wa pa àwọn ọmọ náà yóò wá pa àwọn tí sẹ́gbẹ́ kan kálukú wa máa ronú pé ah ta ni ká lè bá báyìí ta ni ká lè bá wọ́n wá ronú wọ́n wá ronú fọyà àtúnwìnà ilẹ̀ adam wọ́n wá lọ sọ́dọ̀ ànábì wa adam aleyhi sọ́lá-tù wa sàlám bẹ́ẹ̀ bá wá lọ sọ́dọ̀ ànábì wa adam wọ́n wá sọ fún ànábì adam wọ́n ní ìwà ànábì adam antalẹ́dì kọ́lákọ́lọ́ọ̀rù anta lẹ́dí ẹ̀kọ́lákọ́kọ́ lọ́wọ́ obìyẹ́dì yìí wà nábì adam ìwọ lọ́lọ́wọ́n bá dá pẹ̀lú ọwọ́ ara rẹ̀ tí o ti dẹ́ni kankan tẹ́lẹ̀ kódà wà náfọ́ka fi kàmí ń wú ìhì nígbà tó lọ́wọ́n bá dọ̀ tán ọwọ́ fi ẹ̀mí sí ọlá wà á sì kàná kàjà náta wù lẹ́yìn ìgbà náà ọlọ́wọ́n bá kò wá fi ọ síbi tí ò dá o ní kò máa gbá lè jẹ́nà ìgbà kò máa gbá lè jẹ́nà kò máa gbádùn mẹ́ ìwọ àti àwa wà á lè máka à sì máa akú ní ṣẹ́yìn nígbà tó wá di pé ọlọ́run bá wá dọ̀ tán ọwọ́ fi gbogbo àwọn orúkọ gbogbo nǹkan ọlọ́run bá fi mọ́ kódà wà á máa wọ màláìka wà á máa wọ màláìka tà fàṣájà dúlákà nígbà tó wá páàsì ọlọ́run bá ọwọ́ ní kí o gba màláìka kí wọ́n tẹríba fún un tán bá ti wá sọ ẹ̀fọ́ ànábì wa ádámà wọ́n ni wà ànábì ádámà àríbi lọ lónìí yìí o dáhùn torí ọlọ́run wá sípẹ́ wa wá sípẹ́ wa anabi adam alayhi salatu wa salam yóò wá sọ fún wọn yóò ní lásìkò ìrìnà kùn bẹ́ẹ̀ sì wà ní ìlú ènìyàn mọ́ lágbára o ìlágbà àti yọyín yóò wá sọ ẹ̀sẹ̀ tó sẹ̀ fún wọn yóò nígbà tó lọ́wọ́ bá fòun sáà lìjẹ́ náà ọlọ́wọ́ bá gbádẹ́ òun fún wọn pọ̀ wọ́n gbọ́dọ̀ jésó òun sì jésó àmọ́ wọn wọn bọ́lọ́wọ́ bọ́ sí wá dẹ́jọ́ òun sí lónìí yìí lẹ́yìn ìgbà náà fọyà àtúnyìnà ìlànà ọ̀hà anabi adam yóò wá ní ẹlọdọ sí ẹlọdọ anabi wa nuhu táwọn yẹn tán bá ti wá lọ sọdọ anabi nuhu ẹdẹkùn torí àsìkò ló jẹ ra ọmọ ibà yìí wọn tún wọn lọ sọdọ anabi nuhu anabi nuhu yóò wá sọ fún yóò ní ìmúwọ lágbára lónìí yìí ìlágbára o torí mi gangan mo sọ pé kọlọ́run bá pa gbogbo àwọn ìjọ òun rẹ níjọ kìíní àná òun ló tún wá sọ fún wọn o yóò ní tó bá rí bẹ́ẹ̀ yóò tún wá sọ̀rọ̀ nìkan fún yín tẹ̀lé lọ
bo wa so fun oyin ni lo si ora nabi ibrahima alayhi salatu wassalam je ka wi be dada alayhi salatu wassalam ba o ma na tan ba lo so da nabi wa ibrahima tan ba ti lo so do re woni iwa khalilullahi woni ori olohun ba woni aye olohun ba a mo yi pe to ba ba wa bi olohun ba olohun gbogbo gbogbo awa ye wa tan ja si wota mi lo Eja yo ba Nabi Muhammad lekene sallallahu alaihi wasallam Eja yo ba Nabi dada sallallahu alaihi wasallam Tama ti wole ba Nabi Ibrahima Anabi Ibrahima ni a o lagbara loni yo ah e lagbara kankan loni yi to yi pe nijo kini ana ti won ni gbo ko won ma kiri o sa Ohun pago Ohun so ko ri ohun be si ni ko ri ohun Ohun wa ma bo na bo se wa daje ohun loni yi iwo na so ma du iwo to tin pa elomi o wa ni le yo ni a mo wa ni sango isinle on e ma bawo na bo se mi o ami atun juwo do eni te lo fun yin anabi ibrahima yo wa ni e lo soda nabi isa alayhi salatu wassalam e jan alayhi salatu wassalam alayhi salatu wassalam ti kanu ko ba ti wa do anabi isa tan ba ti do do re won a so fa nabi isa won ni dakun a nabi kan ta lo loni yi wa gba wa anabi isa na o no wa ni be ba di gbogbo agbada ye a awon eyan won so won do lohun oba won gbo lohun oba gbo mo ohun ni won pe lohun won wa ma bolohun bo so ko won si na loni yi na o leyin gba na ohun lo tun wa juwe fun won yo wa ni lo soda nabi wa muhammad e jan sallallahu alaihi wasallam e jan oba nabi le kan si e jan oba nabi le kan si bi kaluku tan ba ti doda nabi wa muhammad gaagara eyan ya wa ba se wa yi ipupo ti won po nijo na o le 10 million times million o linjo na bi kaluku ba do da nabi muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam ba ba do da nabi muhammad woni wa nabi to ale ne kan ti o gba wa o to yi olorun ba fi daye to yi olo fi dale kiyama wa nabi muhammad wa gba wa o anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni o wa do do olorun ba bo ba di waju olorun o wa tori baba yi o won tori ba Allah ba ni erifa ro asaka wa nabi beyin ye soke ore wa ni o eni wa ni o kilode Allah bo wa so fa nabi wa ma ni jona Allah bo ni saltu uti wa nabi gbogbo to ba wo ni obere Allah wa kul yusma so go gbogbo to ba wi la Allah bo gbo koda wa nabi muhammad wasfa tu safi wa nabi muhammad si pe ni to ba wu ole ni yi se ba to ba si pe na ni si pe won baba wa gba ni rawdo adama allah hayata e la je na si fun ala o ta rasulallahi fa aqali wa aqdira wa ja wa sita kull li khaliqi subhana man asira rasulullah Abutoyo asimiyo Safi'u limudni dina gada mama Safi'u limudni dina gada mama Baba dijona Anabi wa Muhammad sallallahu alaihi wasallam Anabi wa tagiba fun Olorun yeni wo Olorun awon ali umma mi ni temi ni won se laye dawon to Olorun mo fo laare mo fi bi o mo fi agbara re to fi daye to fi dali kiyama mo fi bi o awon ale umma mi yi dakun ba si pe won e je ba nabi muhammad olohun yo wa ni se to fe to won nanu ipari na lade ni olohun wa ni se to fe to won nanu o da o gbogbo awon mo nani ati silekun fun won ka ma lo sali janna ne to ga nabi muhammad tabi jokono subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin alhamdulillahi rabbil alamin aki afawa muhammad kamaluddin adamallahu hayatuhu afawa wanki afawa uluko allahu akbar tam baba baba laji agbaju ko baba laji ksk baba laji agba baba mo fọlọ nso lo ndakun iso olohun na jo ma be pelu yin amen ti ro ikene ni to eyi to ka bayi nisin